The Special Assistant to the President on Climate Change Matters, Yusuf Kelani, said recent flooding in Lagos and other parts of the country should serve as a wake-up call for governments, communities and citizens to prioritize disaster preparedness and climate resilience. Kelani, in a statement issued in Abuja, flood risk across federal states. The presidential aide stressed that communities along the rivers Niger and Benue, as well as states in the north-central, south-south, southeast, parts of the northwest and coastal regions remain highly vulnerable. Across Nigeria, communities are repeatedly confronted with waterlogged streets, submerged homes and damaged infrastructure, not simply because it rains, but because our drainage system and urban development have failed to keep pace with the growing population. Our reporter, Timitope Oguleye, examines the cause of flooding and the measures needed to reduce its devastating impact. Flooding remains one of the most destructive natural disasters affecting communities worldwide. It occurs when heavy rainfall, overflowing rivers, inadequate drainage systems, or rising water levels cause water to inundate areas that are normally dry. Experts say that while some floods result from natural causes, human activities such as indiscriminate waste disposal, deforestation, and poor urban planning have significantly increased both the frequency and severity of flooding. Speaking with BCOS News, a professor of civil engineering at the University of Ibadan, Professor Wasiu Ajagbe, explained that flooding occurs when rainfall exceeds the capacity of natural or man-made drainage systems. He noted that rapid urbanization has reduced the land's ability to absorb rainwater, while poorly maintained and blocked drainage channels have further worsened the situation. Flooding by now is not something that is strange to anybody. I mean, if we have not experienced it personally, you must have heard it over the news that there was flooding, so lives were lost and all that. Even at times, it happened to someone that is close to you. Now, but what they fail to realize is that what is their whole contribution in making this flooding happen? They don't know that. They need to know. Because we are saying that most times it is the effect of human beings that makes this happen. Because naturally, so many places have been existing before we get there to inhabit it. And then nature has a way of controlling itself. Water falls, it goes and finds its way to the receiving water body. But any attempt for human to obstruct the natural flow pattern will have the consequences. He identified indiscriminate refuse dumping, construction on natural waterways, and deforestation as major human factors responsible for flooding. According to him, these activities obstruct the free flow of water, increase surface runoff, and intensify the impact of heavy rainfall. You know, some places that now that you have seen one building, the water keep claiming building every year. They remove one part of this building, the owner tries to patch it, he comes again, removes it, and gradually, because ordinarily they were not supposed to build there. So this is also man-made effort. Then also all these our efforts in the forest, cutting trees arbitrarily without minding what happens, because all those are natural barriers. Trees are meant to hold, soil together in a way that will not allow easily water to wash them off. So because when water is flowing ordinarily without having all other erodables around them, the strength of pushing at times may not be very damaging as such. But when it makes water erode soil easily, makes it muddy, unclear, and erode all other things along its path and makes it more dangerous as it goes along the path to erode and have this forceful power of demolition and destroying things. Professor Ajagbe urged residents to dispose of waste responsibly, keep drainage channels free of obstruction, and avoid building on flood-prone areas and natural waterways. He also called on government at all levels to enforce environmental regulations, improve drainage infrastructure, and intensify public enlightenment campaigns on flood prevention. Temitope Ogunleye, BCOS News. The Oyo State House of Assembly has given legislative concurrence to Governor Seyi Makinde's request for a 330 billion naira budget realignment and supplementary
appropriation to pave the way for accelerated execution of key infrastructure projects and other priority government programs across the state. The approval followed the consideration of an executive communication transmitted by Governor Makinde to the House and read during plenary on Wednesday by the Speaker, Right Honorable Adebo Ogundoyin. BCOS reporter Olamipo Sishola brings the details. Following the presentation of the executive communication to Oyo State Supplementary and Realignment Appropriation Bill 2026 and the Oyo State Supplementary Finance Bill 2026 scaled through first and second readings before being referred to the House Committee on Finance Appropriation and State Economic Planning for detailed legislative scrutiny. In the executive letter, Governor Makinde explained that the request became necessary following submissions by the several ministries, departments, and agencies seeking the additional budgetary allocations to facilitate the timely implementation and completion of the ongoing strategic projects across the state. According to the governor, the request was approved by the State Executive Council after considering recommendations of the Ministry of Budget and Economic Planning, which reviewed the funding needs of the affected MDAs in line with the administration's roadmap for sustainable development 2023 to 2027. Governor Makinde stated that the additional expenditure will principally fund the completion of major infrastructure projects, including the Circular Road, Ido-Eruwa Road, Airport Ajah New Ife Expressway, Shaki Igboho Road, and Akwete Awota Akufo Junction Road project, as well as ongoing remodeling and upgrade of the Ladoke Akintola International Airport. The proposal also provides funding for ongoing construction works at the Government House, Consolidated Revenue Fund charges, public debt servicing, loan repayment, gratuity payments, and preparations for the forthcoming local government elections expected to commence in the third quarter of the year. The governor further disclosed that the request for additional funding were received from the Ministry of Public Works and Transport, Oyo State Investment and Public-Private Partnership Agency, OISIPA, Ministry of Finance, Office of the Executive Governor, Oyo State Independent Electoral Commission, OSEC, Ministry of Establishments and Training, Oyo State Road Maintenance Management Agency, OSTROMA, and the Office of the Head of Service. A breakdown of the proposal showed that the total additional expenditure amounts to 330 billion naira, comprising 35.5 billion naira for your current expenditure, representing 10.76%, and 294.5 billion naira for capital expenditure, representing 89.24% of the total proposal. The proposal further indicated that 120 billion will be sourced through the alignment of the existing capital allocation from MDAs with upspent budget provision, while the remaining 210 billion naira will constitute a supplementary budget to be added to the state's 2026 appropriation law. With the Assembly concurrence, the 2026 Oyo State budget has increased from 892.09 billion naira to 1.102 trillion, representing an addition of 210 billion to the state fiscal framework for the year. Olamipo Ishola, BCOS News. Meanwhile, the Oyo State House of Assembly has confirmed the appointment of Dr. Ladipo Olabode Taiwo as Commissioner Designate following the approval of his nomination during Tuesday's plenary sitting, presided over by the Speaker, Right Honorable Adebo Ogundoyin. The confirmation came after the presentation and consideration of the report of the House Committee on Special Duties, chaired by the Deputy Speaker, Honorable Muhammad Abiodun Fadeyi, who recommended the nominee for the confirmation after the committee's screening exercise. The House subsequently adopted the committee's recommendations and unanimously approved the nomination of Dr. Ladipo Olabode Taiwo to serve as a commissioner in the Oyo State Executive Council. Governor Seyi Makinde had, in a letter dated June 30th, 2026, forwarded the name of Dr. Ladipo Olabode Taiwo to the House for screening and confirmation
in accordance with the Section 192 of the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended. The governor, in the correspondence addressed to the Speaker, requested the lawmakers to give the nomination the usual kind and expeditious consideration. Makinde explained that the nomination was made in compliance with the constitutional provisions governing the appointment of commissioners and expressed confidence that the Assembly would accord the nominee a fair and prompt screening process. Presenting the committee's report before the House, the chairman of the Committee on Special Duties and Deputy Speaker, Honorable Muhammad Abiodun Fadeyi, informed members that the committee had screened the nominee and found him qualified, competent, and suitable for appointment as commissioner. Dr. Taiwo is no stranger to the Oyo State Executive Council, having previously served as the Commissioner for Health under the administration of Governor Sheyi Makinde. BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also reach us on GoTV, channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, security is everybody's business. If you see something, say something. And that's the end of the midday news. Thank you for watching. gbàgede òṣèlú dé. Araba ni bàbá o, ẹni ẹ bá rí ẹbí. Ọba ètò lètò gbàgede òṣèlú níkànnì ilé akéde lóríta Basọ̀rún Ìbàdàn. Ẹja ńlá ni wọ́n gbàgede òṣèlú gbé lọ́sẹ̀ yìí o. Àwọn tó jẹ́ pé bí wọn ò sí ìjọ òkun, bí wọn ò bá sí lágbo òṣèlú irúfẹ́ agbo bẹ́ẹ̀ kò lè ta sánsán láéláé. Àwọn làbá máa pè námúgbòrò dùn lágbo òṣèlú. Àwọn náà ni àlejò wa lọ́sẹ̀ yìí. Ètò gbàgede òṣèlú gbàlejò obìnrin fúngbà àkọ́kọ́, kì í wá ṣobìnrin lásán o, obìnrin takuntakun bí ọkùnrin, ẹni tá a lè sọ pé ó rínú ròde lágbo òṣèlú lágbà lálejò lọ́sẹ̀ yìí. Aya àgbà olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílùú Ìbàdàn tí ń ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ mà ní, tó tún ṣe aṣíwájú àwọn obìnrin nínú ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, Yèyélúwà Alájà Abọ́sẹ̀dé Adédìbú ni ó máa tẹnubọ àwọn ohun tó yẹ kó jẹ́ ojúṣe àwọn obìnrin lágbo òṣèlú, pàápàá jùlọ àwọn obìnrin tọkọ wọn bá dipò òṣèlú mú láàrin ìlú. Ọ̀nà wo làwọn obìnrin náà lè gbà rọ́wọ́ mú jèrè òṣèlú pẹ̀lú bẹ́tò ìdìbò 2027 ṣe ń súnmọ́lé? Kí ló dé gan tó fi jẹ́ pé ẹ̀ta oró obìnrin ló wà nípò àṣẹ, pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn obìnrin ni mọ̀ ń pọ̀ jùlọ táwọn olóṣèlú máa ń lò tó bá dàsìkò ìpolongo ìbò. Ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí lágbọ́ wìrìwìrì lẹ́nu àtòfiṣẹ́ ogun rán Yèyélúwà Abọ́sẹ̀dé Adédìbú lórí ètò gbàgede òṣèlú láago 10 àárọ̀ sáago 12 ọ̀sán lólúyọ̀lé 98.5 FM, Òkè Ògùn 96.3 FM, Àjílété 92.1 FM àti lórí tẹlifíṣàn iléeṣẹ́ wa BCOS tó fi máwọn ìkànnì ẹ̀rọ ayélujára iléeṣẹ́ wa gbogbo. Ẹ kú ojúlọ́nà o. Gbogbo wa ló kàn pátá.
Ẹ káàsán, a kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí ni mo mú wá fún yín. Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti tètè bẹ̀rẹ̀ ìgbáradì fún ẹ̀kún omi bí òjò ṣe ń pọ̀ sí i. Olùdámọ̀ràn pàtàkì ààrẹ lórí ọ̀rọ̀ àyípadà ojú ọjọ́ Yusuf Kelani ló ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi tó ń wáyé ní ìpínlẹ̀ Èkó àtàwọn apá ibòmíràn lórílẹ̀-èdè yìí yẹ kó jẹ́ ìkìlọ̀ fún àwọn ìjọba, àwọn agbègbè àtàwọn aráàlú láti mú ìgbáradì ojú ọjọ́ lọ́kùnkúndùn. Nínú àtẹ̀jáde tó fi síta nílùú Àbújá, amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ náà ṣèkìlọ̀ pé àyípadà ojú ọjọ́ ti ba ìlànà bí òjò ṣe ń rọ̀ lórílẹ̀‐èdè jẹ́, ó sì ti mú kí ẹ̀kún omi tó burú jáì sí láwọn ọ̀pọ̀ ìpínlẹ̀. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ náà tún ṣàlàyé pé àwọn agbègbè tó wà lẹ́bàá odò Niger àti Benue tó fi mọ́ ìpínlẹ̀ ní àárín gbùngbùn àríwá, àjìndò gúúsù, ìlà oòrùn àríwá àtàwọn apá ibì kan lẹ́kùn tí odò bá ti wà ni ó ṣeéṣe kí wọ́n fojú winá ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi jùlọ. Ikú omi kì í ṣe àmúwá látọ̀dọ̀ Ọlọ́run nìkan, àmọ́ àfọwọ́fà ọmọnìyàn náà máa ń ṣokùnfà rẹ̀, bíi dídá ẹ̀gbin sí ojúṣàn omi, dídá ẹ̀gbin sí ibi tí kò yẹ pẹ̀lú ààtò ìlú tí kò dúró re. Lọ́dọọdún ni ọ̀pọ̀ ẹ̀mí ń ṣòfò tí ọ̀pọ̀ dúkìá sì ń bàjẹ́, tí àtijẹ àti mu ọ̀pọ̀ ẹ̀dá náà sì ń dípa nítorí àìtẹ̀lé àwọn ìlànà láti dẹ́kun ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi. Akọ̀ròyìn wa Tèmítọ́pẹ́ Ògúnlẹ̀yẹ ṣe àgbéyẹ̀wò ohun tó ń ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi. Ìròyìn tó kù rèé, ẹ bá mi kà lọ. Ìkún omi jẹ́ ọ̀kan lára ìṣẹ̀lẹ̀ àjálù tó máa ń ba nǹkan jẹ́ púpọ̀, ó sì máa ń ṣe àkóbá fún àwọn agbègbè káàkiri orílẹ̀-èdè yìí. Ìkún omi máa ń wáyé lásìkò tí òjò ńlá bá rọ̀, tí àwọn odò kún kọjá bèbè wọn, àìsí ojúṣàn omi tó lọ gerege. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ sì jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ìṣẹ̀lẹ̀ ìkún omi yìí bí ọ̀pọ̀ rẹ̀ ṣe jẹ́ àjálù láti ọ̀dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ ọwọ́ ọmọnìyàn ń fà á, bíi dídà ìdọ̀tí sí ibi tí kò yẹ, gígé igbin láì gbin òmíràn rọ́pò, àti ààtò ìlú tí kò dúró re. Wọ́n ní àwọn nǹkan wọ̀nyí kó ipa tó jọjú nínú bí ìṣẹ̀lẹ̀ ìkún omi ṣe ń wáyé. Nígbà tó ń bá ìkọ̀ròyìn wa sọ̀rọ̀, ọ̀jọ̀gbọ́n nípa ìmọ̀ ẹ̀rọ ní Fásitì Ìbàdàn, ọ̀jọ̀gbọ́n Wàsíù Àjàgbé ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ ìkún omi máa ń wáyé lásìkò tí òjò ńlá bá rọ̀, tí agbára rẹ̀ sì kọjá eléyìí tí ọmọnìyàn lè ṣe òdiwọ̀n rẹ̀, àti pé àìsí ojúṣàn omi tó lọ gerege náà máa ń ṣokùnfà. Ó ṣàlàyé pé bí ọ̀làjú ṣe ń dé bá àwọn ìlú ńláńlá àti àwọn ẹsẹ̀ kùkú ti mú kí ilẹ̀ kó pàdánù agbára láti gba omi òjò mọ́ra, àti wípé dídí àwọn ojúṣàn omi náà tún lè mú kí gbogbo nǹkan pakasọ. Nígbà tí òjò bá rọ̀, torí pé ẹ lè gbọ́ pé omi ń yalé nígbà tójò bá sí nígbà ẹ̀rùn, àfi tó yẹ pé bí ibi àká omi tó ń pè ní dam tó bá wó, but nínú ẹ̀rùn ẹ lè gbọ́ pé omi yalé, but inú òjò omi ó máa yalé. Now tójò bá ti rọ̀ tó dórí ilẹ̀, dandan ni caution, tẹ́ ẹ bá gbé ìwọ̀nba mélòó la fẹ́ gbé ń bẹ̀, èyí tẹ́ ẹ bá gbé tó bá dórí ilẹ̀, dandan ni caution lọ. Tí ò bá ti wá níbi kó yóò ṣàn lọ títí tí ó fi débi tódò bá wà, díẹ̀ nínú ẹ̀ máa wọnú ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ á ṣe kí ni o, á ṣàn lọ títí tí ó fi débi tódò bá wà. Ọ̀nà tómi yóò gbà láì ní wó nǹkan kankan, tẹ́ ẹ bá ti ṣọ̀nà ẹ̀, ó ti di dandan kó wó nǹkan tàbí kó bà nǹkan jẹ́ tó bá ń lọ. Ó ṣàlàyé wípé dídà ẹ̀gbin sí ibi tí kò yẹ, àìla àwọn ojú ọ̀nà tí omi lè gbà kọjá, àti gígé igbin láì gbin òmíràn rọ́pò jẹ́ ọ̀kan lára ohun tó tún máa ń ṣokùnfà ìkún omi. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n yìí ṣe wí, àwọn nǹkan wọ̀nyí máa ń dí ojúṣàn omi lọ́wọ́ ni, ó sì máa ń jẹ́ kí omi kó pọ̀ káàkiri nílẹ̀, èyí tí òjò ńlá bá ṣokùnfà rẹ̀. Àwọn ìrìnà tí wọ́n ti pèsè gẹ́gẹ́ ọ̀nà ojútó omi tí wọ́n ti pèsè lẹ̀, lọ́pọ̀lọpọ̀ gbàláwá fúnra lára tiwa látara àwọn ṣe wa la fi ń dí àwọn ojúpa omi ojúṣàn omi, bí ká kó ìdọ̀tí sí, kó jẹ́ pé àyè tí wọ́n fi lẹ̀ kómi gbà, á wàá fi ìdọ̀tí wa á fi di, á máa di díẹ̀díẹ̀ torí pé là ń da ìdọ̀tí sí. Àbí nígbà tó yẹ pé àṣà pé tójò bá ti ń rọ̀, ìgbà náà la máa dalẹ̀ wá sínú àgbàrá. Àwọn àgbàrá yìí àkọ́kọ́ wọ́n á padà kó àwọn ilẹ̀ lọ bí odò tó yẹ kómi máa gbà díẹ̀, òun náà á dínkù tómi yẹn lè gbà. Tágbàrá bá ń dé, tó bá ti dínkù, ìwọ̀nba tó bá lè gbà, èyí tó bá lè gbà yóò fọ́n ká kọjá ibi tí
ó yẹ kí tódò yẹn wà ní yóò di pé tí ń lọ ń ba oko jẹ́ tó ń lọ ba ilé àti ọ̀nà jẹ́. ọ̀jọ̀gbọ́n àjàgbé wá rọ àwọn aráàlú láti máa da ilẹ̀ sí ibi tó yẹ kí wọ́n sì jẹ́ kí ojúṣàn omi kó lọ gerege láìsí ìdíwọ́ kankan kí wọ́n sì yàgò fún kíkọ́ ilé sí àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi ti sábà máa ń wáyé tàbí láwọn ẹ̀bá omi. ó tún wá ké sí ìjọba lẹ́lẹ́kajẹ̀ka láti dájú pé ó fi ẹsẹ̀ òfin àyíká múlẹ̀ kí mímú ìgbélárugẹ bá ojúṣàn omi àti ṣíṣe àfikún ètò ìlanilọ́yẹ̀ fáráàlú lórí ọ̀nà láti dẹ́kun ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọwọ́ sí ìbéèrè gómìnà Ṣèyí Mákindé láti ṣe àtúntò àti àfikún 310 bílíọ̀nù náírà fún àbá ètò ìṣúná tọdún yìí láti fààyè gba àwọn iṣẹ́ àkànṣe ńláńlá kan àti àwọn ètò ìjọba ní tìbútòrò ìpínlẹ̀ yìí. ilé fọwọ́ sí ìbéèrè gómìnà Mákindé lẹ́yìn tí olórí ilé aṣòfin Adébọ̀ Ògúndòyìn ka lẹ́tà náà sétígbọ́ àwọn aṣòfin yòókù níbi ìjókòó ilé tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun. akọ̀ròyìn wa Ọlámípọ̀sí Ìṣọ̀lá bá wọn péjú síbẹ̀. ìròyìn tó múbọ̀ rí ẹ bá mi kálọ. lẹ́tà láti ọ̀dọ̀ ẹ̀ka aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àtúntò àti àfikún àbá ètò ìṣúná ọdún 2026 ní ilé kà fún ìgbà àkọ́kọ́ àti ìgbà kejì tó sì darí rẹ̀ sí ìgbìmọ̀ tó wà fún ètò owó náà àti ọ̀rọ̀ àbá ètò ìṣúná tó fi mọ́ ààtò ọrọ̀ ajé ní ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àgbéyẹ̀wò. nínú lẹ́tà náà gómìnà Ṣèyí Mákindé ṣàlàyé wípé ìbéèrè àfikún yìí ṣe pàtàkì nítorí owó tí àwọn iléeṣẹ́ àti lájọlájọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílò láti fi ṣe àfikún àbá ètò ìṣúná wọn láti fi ṣe àwọn iṣẹ́ àkànṣe tó ṣe kókó ní tìbútòrò ìpínlẹ̀ yìí. gẹ́gẹ́ bí gómìnà ti wí, ìwé ọ̀hún ni ìgbìmọ̀ aláṣẹ ilé wa fọwọ́ sí lẹ́yìn tí iléeṣẹ́ tó rí sí àbá ètò ìṣúná àti ààtò ọrọ̀ ajé ṣe àgbéyẹ̀wò rẹ̀ tó sì dáhùn àbá èyí tí ó fi ṣe àgbéyẹ̀wò owó tí àwọn iléeṣẹ́ àti lájọ nílò láti lè fi ṣe àwọn iṣẹ́ ìdàgbàsókè láàrin ọdún 2023 sí 2027. gómìnà Mákindé ṣàlàyé wípé àfikún owó náà ni wọn yóò lò láti fi parí àwọn iṣẹ́ àkànṣe ńláńlá kan bíi iṣẹ́ ojú ọ̀nà olóbìrípo, iṣẹ́ ojú ọ̀nà Ìdó sí Èrúwà, iṣẹ́ ojú ọ̀nà pápákọ̀ òfurufú sí Àjíà tó fi dé Ifẹ̀ tuntun, iṣẹ́ ojú ọ̀nà Ṣakí sí Ìgbòho àti Àpẹtẹ Àwọ̀tún Àkúfọ̀ tó fi mọ́ àgbéga pápákọ̀ òfurufú Ládòkè Akíntọ́lá ní Alákíá nílùú Ìbàdàn. àfikún owó yìí náà ni yóò tún wà fún àwọn iṣẹ́ àkànṣe tí iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí ẹ̀ ní ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ sísan àwọn owó ìyá kan àti sísan àjẹ́lẹ̀ àwọn owó ìfẹ̀yìntì àti ìgbáradì fún ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí yóò wáyé nínú ọdún yìí. gómìnà Ṣèyí Mákindé tún ṣàlàyé wípé ìbéèrè láti fi àfikún àbá ètò ìṣúná yìí ló dá lórí àwọn àbá tí wọ́n ti gbà àti ìbéèrè láti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde pẹ̀lú àjọ tó ń rí sí àjọṣepọ̀ láàrin iléeṣẹ́ aládàáni àti ti ìjọba OISIPA, iléeṣẹ́ ètò ìṣúná, ọ́fíìsì gómìnà, àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ OISEC, iléeṣẹ́ tó ń rí sí ìdánilẹ́kọ̀ọ́ àti ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, àjọ atọ́nàṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ OSTROMA àti ọ́fíìsì olórí àwọn òṣìṣẹ́ ọba. àtúpalẹ̀ owó yìí ṣe àfihàn rẹ̀ wípé 310 bílíọ̀nù náírà nínú èyí tí wọ́n yóò ti lo 35 bílíọ̀nù náírà fún owó náà àtìgbàdégbà, èyí tó ń ṣe àfihàn ìdá 10 nínú ọgọ́rùn-ún 300 mílíọ̀nù náírà fún iṣẹ́ àkànṣe ńláńlá tó ṣe àfihàn ìdá 64 nínú owó náà. àbá ètò ìṣúná yìí tí wọ́n ń gbèrò rẹ̀ òun náà ni ó fi hàn wípé 100 bílíọ̀nù náírà ni wọn yóò wá láti ipasẹ̀ àwọn owó èyí tí ìjọba ń rí gbà látọ̀dọ̀ àwọn iléeṣẹ́ àti lájọlájọ àti àwọn àbá ètò ìṣúná tí wọn ò tí ì ná owó rẹ̀ nígbà tí 210 bílíọ̀nù náírà ni wọn yóò fi ṣe àfikún àbá ètò ìṣúná ti ọdún yìí. pẹ̀lú bí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ṣe àfikún àbá ètò ìṣúná ti ọdún 2026 báyìí, ó fi ṣe àfihàn wípé 210 bílíọ̀nù náírà ni ó ti fi kún àbá ètò ìṣúná ọdún yìí. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
ní báyìí náà ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fìdí ìyànsípò dókítà Ládìpọ̀ Ládélé Táíwò múlẹ̀ fún ipò kọmíṣánná lẹ́yìn tí ilé fọwọ́ sí orúkọ rẹ̀ níbi ìjókòó ilé èyí tó wáyé lọ́jọ́ ìṣẹ́gun tí olórí ilé aṣòfin Adébò Ògùndòyìn darí ilé gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí ilé tẹ́wọ́ gba lẹ́tà láti ọ̀dọ̀ gómìnà Ṣèyí Mákindé tó sì taari rẹ̀ sí ìgbìmọ̀ ilé tó wà fún àkànṣe iṣẹ́ èyí tí igbákejì olórí ilé aṣòfin Mohammed Fádèyí jẹ́ alága rẹ̀ tí wọ́n ṣe àyẹ̀wò fún dókítà Ládìpọ̀ nínú lẹ́tà tí gómìnà fi ṣọwọ́ sí ilé ní ọgbọ̀njọ́ oṣù kẹfà ọdún yìí. Àyẹ̀wò fún dókítà Ládìpọ̀ Oyèdélé Táíwò fi ṣọwọ́ sí ilé ní ìbámu pẹ̀lú abala ìgbádínmẹ́jọ ìwé òfin ilẹ̀ wa tí àtúnṣe ti dé bá tọdún 1999 nígbà tó ń gbé àbọ̀ iṣẹ́ ìgbìmọ̀ náà kalẹ̀ níbi ìjókòó ilé. Alága ìgbìmọ̀ tó ń rí sí iṣẹ́ àkànṣe aṣòfin Abíọ́dún Fádèyí jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ ìgbìmọ̀ náà ṣe àyẹ̀wò fínífíní fún dókítà Táíwò Ládìpọ̀ ó sì yẹ fún ipò náà. ẹ̀yin èèyàn wa ẹ lè rí iléeṣẹ́ móhùnmáwòrán BCOS wò lójú òpó ayélujára Naija TV. ẹ tún lè kàn sí wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 24 àti lórí ẹ̀rọ Star Times ní ìkànnì 43. Kí n tó parí ìròyìn yìí, ojúṣe gbogbo wa ní ètò ààbò orílẹ̀-èdè yìí jẹ́, nítorí náà ẹ má jẹ́ ká dàgùn lásì. Ìròyìn ọjọ́ kan rí kò ní jù báyìí lọ. Aago 3 kọjá ìṣẹ́jú 15 láwọn mú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wá fún yín. Títí dìgbà náà ẹ máa yáṣẹ́ o.